Orúkọ Jésù. Ọlọ́run ìgbàlà wa gbé ọ̀gá, bàbá gba ọpẹ́ wa. A dúpẹ́ fún àkókò yìí tẹ́ fún wa àjọjọ ọ̀rọ̀ dídára yìí. A yìn ọ́ lógo, gba ìyìn wa o. Ǹjẹ́ ní àkókò yìí a lọ nínú ọ̀rọ̀ rẹ, arúgbó ọjọ́ bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí jẹ́ kó so èso rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan tí ó gbọ́. Jẹ́ kó so ògógóró ọ̀run, ọgbọgbọ̀n àti ọgọ́gọ̀ ọ̀tá. Bẹ́ẹ̀ ni kó rí. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Láàárọ̀ yìí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí àbí ní àkókò yìí, àbírú àkókò tó wù kí ọ máa wò mí níbẹ̀ yẹn. Àárọ̀ ni tàbí ìyálẹ̀ta tàbí ọ̀sán. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lórí kókó ọ̀rọ̀ tó wí pé lọ nísinsìnyí. Now go. So lọ nísinsìnyí. A rí níbo ni ọ̀rọ̀ yìí ti jáde àti ta ló jáde sí. Ó jáde sí ìwọ tí a rán níṣẹ́. Ó jáde sí èmi tí a rán níṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nílé lónìí. A ti rán níṣẹ́ kan tàbí èkejì tí Ọlọ́run ti rán ọ. Ṣùgbọ́n ó sì ń fi òní dá ìgbà. Ó sì ń fọ̀lá dàgbà pé ìgbà báyìí ni màá sí, ìgbà báyìí ni màá lọ. Ó dìgbà tí mo bá lówó, ó dìgbà tí mo bá láya kí n tó lọ àbí kí n tó ṣe ohun tí Olúwa ní kí n ṣe. Èyí ò dára tó nítorí pé ojú Olúwa korò sí nǹkan wọ̀nyí. A ka Bíbélì ẹsẹ̀ Bíbélì wa nínú iṣẹ́ Ẹ́kísódù orí ìkẹrin ẹsẹ̀ ìkejìlá sí ìkẹtàlá. Ó ní ǹjẹ́ lọ nísinsìnyí, èmi ó sì pẹ̀lú rẹ pẹ̀lú ẹnu rẹ, èmi ó sì kọ́ ní èyí tí ìwọ wí. Ó ní lọ nísinsìnyí, èmi ó pẹ̀lú ẹnu rẹ, èmi ó sì kọ́ ní èyí tí ìwọ wí. Kí ló dé tó jẹ́ wípé a ò dúró lérí ìlérí Ọlọ́run tí à ń fòyà? Tó jẹ́ wípé ntọ́lọ́run ní ká ṣe gangan a lè ṣe mọ́ nítorí ìbẹ̀rù. Ó ní lọ nísinsìnyí. Bóyá ibi tó wù kó rán wa sí, à ń wò pé bíbẹ̀ ṣe lágbára tó. Ọlọ́run ti ní lọ nísinsìnyí, èmi ó pẹ̀lú ẹnu rẹ, èmi ó sì kọ́ ní èyí tí ìwọ wí. Ó yẹ ká dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, ká dẹ̀ gbàgbọ́ lórí ohun tó ti sọ, ká dẹ̀ gbé ìgbésẹ̀ lé lórí. Ó ní ó sì wí pé Olúwa, èmi bẹ̀ ọ́ rán ẹni tí ìwọ rán. Olúkúlùkù wa lónìí, gbólóhùn tá à ń wí fún Ọlọ́run systematically nìyẹn wípé rán ẹni tí ìwọ rán. Nítorí pé ó rán wa níṣẹ́, a ò lọ. Ó rán ọ níṣẹ́, o ò lọ. Iṣẹ́ wo ni Ọlọ́run ti rán ọ? Ronú jinlẹ̀ dáadáa o, tó ò tí ì lọ. Iṣẹ́ wo lọ́lọ́run ti gbé ọ lọ́wọ́ pé kó o ṣe tó ò tí ì ṣe, tó o sì ń fi òní dá ọ̀la. Ọ̀la mà lè pẹ́ jù. Tó o bá ṣe ohun tí Ọlọ́run ní kó o ṣe, o gbé. Tí mi ò bá ṣe ohun tí Ọlọ́run rán mi, mo gbé. Wo Jónà nígbà tá a rán láti lọ sí Nínéfè. Ó wí àwíjàre níwájú Ọlọ́run. Ó kú, ó sá lọ sí ibòmíì. Wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí. Ṣé ohun tó ṣẹlẹ̀ sí Jónà ṣé wọ́n lè fara gbà á? Ṣé ohun tí Olúwa ní kó o ṣe lónìí? Má tiẹ̀ wáàyè láti máa sọ fún Ọlọ́run pé jẹ́ kó dìgbà báyìí, jẹ́ kó dìgbà báyìí. Ìwé Àìsáyà 64 verse 8 wípé ó ní ṣùgbọ́n nísinsìnyí Olúwa ìwọ ni bàbá wa, àwa sì ni amọ̀. Mọ̀ gbọ́ o, Olúwa ni bàbá wa, àwa sì ni amọ̀, ìwọ sì ni ọmọ, gbogbo wa sì ni iṣẹ́ ọwọ́ rẹ. Ó ti gbàgbé pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni ọ́ ni. Ó ti gbàgbé pé iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni ọ́. Ó ní bàbá wa, bàbá rẹ wá rán ọ níṣẹ́, o wá lọ. Tó bá jẹ́ pé ìwọ náà ló jẹ́ bàbá tó rán ọmọ níṣẹ́ tí ò lọ, báwo ni yóò ṣe rí? Tó bá jẹ́ pé ìwọ náà tó jẹ́ ìyá ló rán ọmọ níṣẹ́ tí ò lọ, báwo ni yóò ṣe rí sí ọ? Ìhà wo ni irú ọmọ náà kọ sí ọ? Sí ó tẹ́ Ọlọ́run? Lọ nísinsìnyí. Ohun tó Olúwa ní kó lọ ṣe yẹn, lọ ṣe é. Iṣẹ́ tó Olúwa rán ọ yẹn, bóyá sí àdúgbò kan, sí orílẹ̀-èdè, sí agbègbè, má bẹ̀rù, lọ ṣe é. Ó ní èmi ó pẹ̀lú ẹnu rẹ, èmi yóò sì wà pẹ̀lú rẹ, èmi ó kọ́ ní tí wọ́n wí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Ọlọ́run ni bàbá wa, àwa ni a mọ̀ ní ọwọ́ rẹ̀. Ó sì ní ọmọ. Ohun tó bá wù ú ló lè rán wa. Tiwa ni pé ká gbọ́ràn. Ó ti wí pé bí ìwọ bá fẹ́ tí o sì gbọ́ràn, ó jèrè ilẹ̀ náà. Lọ nísinsìnyí. Lórúkọ Jésù yóò dára fún wa o. Verse 14 rẹ̀ mo kàn fẹ́ kà briefly. Ó ní inú Olúwa sì ru sí Mósè. Tí inú Olúwa bá ru sí ọ nítorí àìgbọ́ràn, nítorí pé ohun tó ní kó o ṣe ò ṣe é, sí agbára rẹ gbé. Rò ó, tún jókòó kó o rò wò. Rò pé àrò àti ọ̀dọ̀fín inú rẹ. Lọ nísinsìnyí, lọ ṣe ohun tí Olúwa ní kó o ṣe. Jẹ́ iṣẹ́ tí Olúwa rán ọ,
á dára fún ọ lórúkọ Jésù. Bó dẹ̀ ti ń gbìyànjú àti jẹ́ Ọlọ́run tó ti wípé èmi ó kọ́ ọ ní tó wí, èmi ó sì wà pẹ̀lú rẹ, yóò wà pẹ̀lú rẹ. Bó ṣe wà pẹ̀lú Mósè yóò wà pẹ̀lú rẹ. Bó ṣe wà pẹ̀lú Jóṣúà yóò wà pẹ̀lú rẹ o. Á dára fún ẹ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Jésù Kristi Olúwa wa, àmín lórúkọ Jésù. Orúkọ èmi tí mo ti ń bá sọ̀rọ̀ náà ni Prophet Samuel Olúwabámidélé Àjàyí aka Olúwa ni. Jọ̀wọ́ bá wa share rẹ̀, mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run ni. Mo bẹ̀ yín ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi share rẹ̀ sí àwọn ènìyàn ní orí ìkànnì tí ẹ ó ti rí ẹ ti ń wò. Ẹ bá mi share rẹ̀, ẹ fi sí èèyàn méjì lórúkọ Jésù. Á dẹ̀ dára fún ẹ o. God bless you. Shalom.